fòní kí àwọn ọmọ Dákẹ́kẹ́ ilé o. Ọmọ Dákẹ́kẹ́ tó bá ń gbóhùn mi, ẹ sáré wá gbóríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Bẹ́ẹ̀ yín lọ́mọ rò ọmọ Egúngún lé o. Ọmọ Ògún sowó àpọ̀ ní Dákẹ́kẹ́. Ọmọ bí ìjà ò sí mọ́ wọn lọ tẹ̀lú Dákẹ́jọ nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Wá wo àní wọ́n wá wo bàbá ńlá kú bàbá ẹni tí ó wá tọ́ mi ní Dákẹ́kẹ́ lé. Bẹ́ẹ̀ yìí lọ́mọ orí bàbá ẹni là kú sí. Ọmọ mi tẹ́yẹ tí ń gbàgbára lọ́wọ́ àṣebí. Ọmọ bá mèdì akọ bí ọ̀bọ̀ láàrin. Ṣe wá jẹ́ àmàkọrin tẹ́yẹ ní àmọ́ kan nínú ilé àwọn bàbá yìí. Dákẹ́kẹ́ ò ráyè rẹ́gbẹ̀. Dákẹ́kẹ́ ò ráyè òṣì. Bí wọ́n bá ti jí ibi iṣẹ́ wọn ni wọ́n gbà lọ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀lẹ́ ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin lé ọmọ àtàtà ọkùnrin. Ọmọ Dákẹ́kẹ́ lé o. Ọmọ àkọ́tí ọ̀rá yóò sì ló ń porin kí àwọn bàbá ẹ̀yìn. Àmọ̀kẹ́lẹ̀ mi jẹ́ ọmọ bàbá àbílẹ̀ nílùú. Ọmọ ojú ló bá ṣe méjì wọn àwọn rẹsẹ̀ ló bá ṣe méjì wọn àyẹ̀nà. Ìbàdí ló bá ṣe méjì wọn àjò òkó téńté lórí ẹni ooo. Lórí ẹni ooo. Lórí ẹni lé bàbá tó bí mi lọ́mọ Ajíṣọlá ní mi Ajíbọ́rọ̀.